Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Aki Olorun oba oba olopolopore Olorun oba deda aseda asitoju eda ayin anabi Muhammad sallallahu alaihi wasallam. Aki yin e ka ro jimo tuni e ka bo sori eto yin eto wa eto asiri oruko Olorun ijo asawo wa ni won se onigbo wo eto yi loni ti se ojo kokandin logbon osu karun 2020 awa yi yo so wa ni won se nbo wo eto yi ba wa ti wa nkale gege bi ise won lati ma tun da wa leko lakotun lati ma la wa loye eto yi ka ba bale pe eto yi agbadun e a re nkan mu lo nbe awisun ju won igbesi aye ko wa wa padi lati se yi Dr. Prosida Dewumi Jamiu alagbara omi oje mi baba ogun amen lo je ka ma ri won ba amen tasaru wa ba wa le won kun lowo lo ma lai ku ti se ba le oro amen lo to fun toni Robotin de mini Taiwo Oraka Yunus Musa ni o je olotu eto yi Kasim Abiola Kibuwari olori kimeji ni uruko temi lo eto yi ba se mo be na re apart wa nkale ti oke arukan fun wa apa waris bismillah a'udhu billahi minash shaitanir rajim bismillah arrahmanir rahim afala يتدبرون القرآن أم على قلوب أقفالها إن الذين اغتدوا على أدبارهم من بعد ما تبين لهم الهدى شيطان سول لهم وَأَمُلَا لَهُمْ صَدَقَ اللَّهُ الْعَظِيمُ Otojo pambele Olorun ba ala ni pete pete ni kopoko ni abani bi didun ma ngba miran abani bi ikoto ni bo ti wa wule ori afarabale gbo Olorun ba ala ni na dakun fun Olorun re bo la haula wala quwata illa billahi aliyyul azim foto ni abati wa nkale ori eto yi ba ti ma se lati le ma tun je gbadun awon oro ti o si wa lanfani atuma keko a ma kogbon nu Olorun oba Allah subhanahu wa ta'ala baba lakoko assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum salam wa rahmatullahi wa barakatuh alafia fun gbogbo etiti ngbo mi lola nabi wa muhammad sallallahu alaihi wasallam aba foto ni o je pe o to jo meta lori eto yi pelu nti o nbenta ati covid 19 to se gbogbo nkan ba kan ba kan ni akiri gbogbo agbaye n dakunjo ma je ki aburu ma je ko kan wa ola yi ta fun se nla aba loni alawon beere kan ti won ti tari esi wa ta fe ke ba wa yin na ne ko ba le yi awon ti won je olugbo eto yi ogun ninu ede yoruba o tumo si orisirisi ona o pin si orisirisi ona tan ba ntu lotun tan tu losi aba nje esin islam o fa yi gba ka se ogun ati pe rufe ogun ni esin islam lo fi aye gba bismillah e se pupo olotu adupe fun olorun alhamdulillah oba oni oba ana oba ola oba ojo gbogbo alhamdulillah atun atoro iki ati ge fun asaju eda nabi muhammad sallallahu alaihi wasallam olorun wala nabi olorun gbadura wa amin ya allah aki gbogbo musulumi pe aku asepo ramadan kolon je kemi wa se pupo amin ya allah kolon wala nabi arun ti o gbajoba ni gbogbo agbaye olohun ba fopin si amin ya allah ire lo mo di gbogbo nkan to fi nsele ire na si lo mo
Dios se kawoku. Olorun ba kawo. Amin ya Allah. Ramadana tin bo Olorun je ka se pelu rorun. Amin ya Allah. Tori pe eleyi o lagbara die. Oni masalasi o se lo soshi o se lo. Gbogbo e kaluku sa nde funfun ni. Koto adowo la to do Olorun na ni. N to fi kan betila ti ke Olorun ni le Oluwa ni maka. So o ti lagbara nu. Gbogbo agbaye la n se adura fun Olorun da. Koba wa pẹru e amen koba mu lo yanyan amen ya allah papa orilede wa orilede nigeria ma je ka ri aisan rara amen gbogbo e etiti ngbo oluwa ma je ara aisan amen ya allah allahu la wala quwwata illa billahi aliyul azim e se gbogbo ga bibere te bere se ri nipa oro ogun koda mi e ko lati fi osu meta gba ko so se pe jojumo la mo so nitori pe awon alakida kan be to je pe won mo pe nkan da sugbon won fe ki nkan o won fe yi nkan pada nitori uburiasa ton pe nuburiasa ni pe olori a fe pa nkan kan re nitori nta gbe wa kini wa a fe ti opolopo bosile won le boni bosi to won le boni fitina wa po se si mo pe Olorun na ti so oni wa ma yesa karu ila hulul alibabi enikan oni so ji afun la kai la akbar so ninu eni to Olorun da to pe ko Olorun ka mi kun won kon ke mi na ko Olorun ka won na kun won amen ya allah eni to pe opo ta ba ti dari e lo bayi yo lo na nu to ba tun ti fa pada pa tori e la fi gbodo gba awa to Olorun ba fun ni opportunity ta mo nta nse ta mo nta nso toro wa si leri to si fese mule gbodo dake ta ba dake ese ni allah akbar tori pe anabi sallallahu alaihi wasallam agbalagba ojogbon ni gba to lo si gbe alquran ni fun anabi muhammad sallallahu alaihi wasallam gba to gbe ninu oruko ti quran ni je alquran ala hakim quran ni to kun fun ogbon so gbogbo en to ba ti kewu to ba ti go kada lo olorun lo sise lori e o ni ara kan to lo fe bi dani ko ye ke yan kewu ko go so se wa ri nti an da po ti ki sare bele ba wi ani kini kan ebo elebo a fa o ti wa ni wa si mi mo ju kini kan ebo we se taja mo se kini kan ebo ni se kini kan mo ntu ebo ni a se bo na lo arorun baun se bo na lo yi si baun allah akbar so anabi sallallahu alaihi wasallam olorun o ko logbon o fun loye o wa gbe qura mujisa mujisa qurani o sin ta le fi we ninu suratul israi olorun so oro kan ba de se so basmala olorun ni wanu nazilu min al qurani olorun ni muso kale sinu al qurani ma huwa shifa yi to je iwosan wala ma tun le le mu'minina to si ja anu fun oni gbagbo la ba so iwosan yi ninu awon iwosan yi awon kan mi nbe ti lanabi fini hadatul biladi ka sunna be isisi ilu kokan o ti di sunna o di sunna nabi so lo saudi arabia won ni ajiwa ti won lo won ni awon ewe lali won la won orisirisi awon kan mi ti won tun lo won ni oliba so ati bebe lo nu kababa but lodo wa nbi awon baba na ni awon kankan ti ki se bo gbo gbogbo awon kan ti wa pata nitori pe awon fe gbe tuntun wa won fe close gbogbo awon afa pe gbogbo n te tan ba nle o pe iro ni ebo ni allah akbar so ko rorun lati so pe a fe close ojogbon to nimo iro awon ojogbon tori pe ko to di pe eyan je eyan ke eyan to je eyan ni nigeria ta wa loni ni century yo gba ibi meta koja esa baba esa ku gba to ba yo ja fa ko gba subatu muminu ta pe ni makondoro o gba ke koja leyin na alhadabi leyin na marikasi allah akbar so gbogbo ibure yen bo kaluku si lolohun da lola kaluku lolohun da lola so ninu ibi meta o wa le pada yawo o le jalu suna koda bi wo se baba re
baba re yo gba odo sumara koja abi ko gbodo adabi koja abi ko gbodo marikasi koja ona meteta na ona meteta na ni ni century ta wa yi to lo afa wala ni pe ta ba ti wa lo sokere ta lo yo ta lo sayoju na ta ba ti de so a wa fe wa kugunja ile oro wa fe dabi oro afonja ti atalimi ese so tan gbe tutu wa to tan tan la san la si pe ya ma ba ma ya re jagun allah akbar nigba to fe so ko mo jagun ba ma ya jagun ma ku a ko ju so gangan fun re wa du wala tori e lo fi ja si pe ah emi keke bi enikan mi ni gba rara ki si ti ja pelu alaye ni allah akbar dawau gumbe ogunbe al ilaj ogun na ni asihiru ogun na ni ṣugbọn al ilaj o ni ogun ta si bila ashabu nabatat pelu awon eweko awon nkan eweko o ni se pelu awon oruko Olorun o le a le papo o ke nsin eri pa ara bi won ni teyan ba fe se afa ko lo ko se ko ma sise kankan eni ti siru ti wala deba ti damu deba taisa deba oke nsin afa ti lo ta buloku abo ti lo ta pako abo ti lo ta cementi siru wa nsele sawon eyan afa si ko npa o si mo npa ko si nle awon afa dele won oba won wa afa dele won oba awon kan ma joko ko so gbo ta fe dasi awon kan o joko aya na kwada rosi wo na fil ilim won joko ti mo ti won si mo tu awon eyan sile aye obodo gbogbo si gbogbo agbaye ko ra de masari to ra use mo masari dada ani awon afa to e won joko awon ti won se ajo pelu ashabu na batat to ba ni nkan kan o lo ba won so ti bile o wa ti awon doctor leyibo wa ta won ti won le se rukia pelu ko Olorun wa ana joko kódà nílùú ìbàdàn ẹ̀ngbà kan wọ́n pọ̀ ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ tó gbà àwọn onírúkíà onírúkíà ńgbà tó yá tán rí pé kò yí sí ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n padà fẹnu túká ọmọ mùsùlùmí mọ́ wá dààmú ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ mùsùlùmí dẹlẹ́bọ nílẹ̀ wa ẹ jẹ́ kí n ṣàpèjúwe kan fún yín a ní àwọn rúkíà tá a máa ń ṣe fẹni tó bá ní àtàkì ẹ wá wo àwọn àdísì méjì kan ó kọ́ntàdíìtì ara wọn àdísì alábẹ́ àwọn ọmọ náà ni ó ní o ní ká pọ̀fọ̀ àbí ká fi nǹkan kọ́ ara ká fi nǹkan kọ́rùn ẹ̀bọ ni anábì náà sì ló ní lábásàbírúkọ kò burú ká pọ̀fọ̀ má lámúyàkún fi ìṣeré kù tí ò bá ti se ẹ̀bọ ń bẹ̀ tó ti ń sìn àwọn wàá dúró lórí pé iná rúkọ pọ́tà mẹ́rìnmù ṣeré kù bí adití wọ́n mọ ó mo mọ kàn fi dá wa lálẹ́ kásáàlì lè sọ pé wọ́n gbé tuntun wá tẹ bá ti rá àfa tó yẹ pé kò lọ́rọ̀ méjì lẹ́nu àwọn ẹlẹ́bọ àwọn súfí kan àwọn kinní kan kò sí lójú ọ̀nà kankan ẹ má tẹ̀lé o mo fẹ́ dá wa lálẹ́ ó ṣe lè máa búyàn gbèyàn sójú ọ̀nà tọlọ́run ni ìdíwì lásìbílẹ̀ rọ̀bí kàbílẹ́kì mọ̀ bàmú ìsẹ́tì àṣánà gbèyàn sójú ọ̀nà ẹ̀sìn ọlọ́run ò ní ìdí ẹ̀ ò ní ìdí kó dákọ àwọn súfí kan àwọn kinní kan àwọn màríkàsí kan kán báyìí dá o ẹ má sóògùn ẹbọ o so wọn wá mú gbogbo ẹ wọn wà papọ alẹ ilaj pẹlẹ ashabu nabatat ó tọnà ẹni tí siru dà láàmú sìn gẹgẹ àpẹẹrẹ nítorí ní siru kò náà ni pé káwọn ẹni bí sa nǹkan burúkú sí yàn ànábì ló wà àwọn hínú àbí kí wọn wó yàn kó dẹ máa àtáàkì yàn kó máa fẹẹtì yàn ẹni tí siru bá ń dà láàmú iṣẹ ò ní lọ déédéé wàhálà oríṣiríṣi ni ó máa dé bá mo ti sọ láì mọ iye ìgbà mo ti sọ nínú rédíò lagos náà rí mo ti sọ ń ta ajú dìrí pé kò sóògùn owó kò sóògùn owó gbogbo ẹ tó bá ń wógun owó àdánwò ni ń wa ṣùgbọ́n tí síru bá ti wà lára èèyàn ọ ní rí ṣe nǹkan pè ní síru ni pé ọwọ́ àwọn ẹni bí wọ́n máa ń sà pẹ̀lú ọfọ̀ burúkú tábàdẹ ti sá fún ọ àwa yorùbá náà wá ní alọ́nà tá à ń gbà tọ́jú ara wa ìyẹn wá ní sírù lára ni
ewa mu ewe ewe kini ewe keji abe epogi ewa gunpo egun mose ewa afu eni ko fiwe se egbo mi ye an yoba ni bi o se ba kan ni lara a mo pe ko se se bi de wa ni wa fiwe to ba fiwe ti siru yen ba iku lara re ah oja re ti o ta tele o ma ta o gbogbo nkan to yi to daru ikorira ko roko fe ni o ko raya fe ni o gbogbo o ma yi pada abata le pe ni itusile bi itusile ninu awon ewe ninu awon ewe atepo to je ti ile wa o tun wa wa be na ninu awon awon dahanu awon oil ti won pe ni awon anointing oil mo so pe oro yi jagun ben baba ni de ka awon muslimi gbo agboye gan because awon kan won duro lati ba aye awon eyan je ta ba ri po wa so dodo won wa so iwo gan de lebo won wa fe attack pe ah buyi bi npa won ni o ah ise won tin ja ni o customer wa mo emi o kan mo rerin alhamdulillah rabbil alamin kasa mo de mo poni folo ba olohun seun to pe eni ti o fola wa toro lopo ninu industry se wa ta nse ben baba ninu share fai gbogbo bi to ri olo n to ri oje e ti o fo pe olohun mo sa wola se wa la pe bi o se wa la gboro be se ri adamallahu ya ta so to ri dele gbogbo eyin te je omoluabi te ni la kai eyin na gbon to bo si opolo yin kale gbogbo ede lo ni lo lojutu e wo awon se maga kaska ni okay ngba ti wa la de nisin te bi nkan bi le won na lo be ni baba ta ba so pe okay o won suna abatu so da won se agbaye o se approve e se ko se abatu so da won ni maka ni ko se ni saudi won doctor agbaye won se approve e pe won anabi ti ni ka mo lo abatu so da gbogbo nkan to je ti bi le wa to ba ti ti ba ti se bo ki se aramu to ba so pe onwe o se iru o se wo lo onwe ti ba ti se nkan tan fi ewo se tan ba ti o ba ti si ora elede nbe ti o si si eje nbe to je pe fun iwosan boya attack abi spiritual attack to ri dele ale ilaju o tona dawao o tona won bi anabi lere sallallahu alaihi wasallam o wa nu hadith to po o ti ye gba fa won ni ya rasulullah afa anta dawa do ma se ogun kola nam solo tun gbo apoye baba saya lo ye mi ti ma poje baba o ye ka se kini o ka tun so jeme jori pe oro jagun po o da ba ka ma so bayi lo asiko le gba wa to ba di jo mejo a tun ma tesi wa a ku be lori ke lo je dawa be ni dawa gangan se mo pe ilaju ka pe ilaju ewe tepo last treat by ashabu nabatati al ilaju bil ashabu nabatati ka gba po la treat lo ni baba so tori dele gbogbo iwo omo ya mi mo dare lam mo si je kan da lam olohun ni je ka ri da amin ya allah tori pe nti sele nsin oro wo san la need lati ma so beni ka si ma fi esin ka ma fi ba ya ara wa je esin duro loto iwosan duro loto kolura won a si le sori ibu tori pe a fe se iwosan agbodo so pa fe de lebo nitori iwosan e ma da won lohun o ko ni baje fun ko wa apo ni fọlọ won ba allah subhanahu wa taala ka doke lohun lodo olotu mi ka gbon ti won ni fun wa Islamic Society, Rabia Siapa Bawa, Shi Doctor Abdulrashid Adewumi, Jamiu Aladarawumi, Ijo Asanatu Tini Shumbogbo Nipasi Ashiro Ruko Allah, Adon Toloma, Ono Tudin Lawa, Tipu Buria Shitewa Lowo, Tau Tise Alhamdulillah, Ijo Ansaru Liwara Anshi Taju, Nipu Bojo Jimo Tupere Ushminu Obay Joba Ebile Kodo Ekotun, Nipu Leko, Bakana La Salat,
Salatu waye ni gbogbo ojo Sunday ka kiri awon eka wa ni ipinle Eko e wa se Salatu ni Awish headquarter number 49 Ajewole Street by Cognos Road Ikotun e tun ni anfani lati yin baba fun ebe adua gbogbo eniyan nilu alagbo ni akute atagbegbe e e wa se Salatu pelu ijo and family wara ni Oluwa Lomose Mosque number 12 Surulere Street alagbo ni Ogun State bakana e wa ri baba ni alagbara omi fila kilometer 41 Lagos Ibadan expressway Ogun Ogun State Ribe and lati tele ase ti awon jaba ba se ba pa fun wa gege bi ijo to ni eto to si ni agbekale ni ijo asaru wara ki gbugbu awon eyan ma follow wa ni Islam Force be ni lori te lori eto Islam Force fi ti ta pe ni ododode ki ka ru gbugbu mi eda ni aha lati ma tun tele wa lori awon asaru tan si lori live program lori Facebook Islam Force TV ododode sugbọn ti gbogbo e lo aba wa lawon address won ye wa ri won fun ebi adua ko ba le da ko si dun ko si pe won lawon address won ye wa ni pe so pe ai ma kura papo ko ni se pe du ka mo ni baba fun ebi adua ye wa ri won fun ebi adua bi o se da ti o si dun ti o si pe awon na ti se to lati ma fowo baba ti baba ti wo ni anji wole bayi o sala ti wa wa fowo e fowo yin o sala ti se owo e wa lo kini ta ma fi bo ibu bomu lati bomu lati bomu ko to wole a si kura papo ka du kujo ko to ni Adesuwa ni ke mo wa lati ajibaba fun ebi adua number 49 Ajewole Street by Governor Street nilu Ikotun ni ipinle Eko mo wa nbe e wa ri won fun ebi adua eyin te wa ni agbegbe ipinle Ogun ni o ni ipinle Eko ni tori pe ni ipinle Ogun bayi ni nsin n to wa nbe ko le mo lanfani ati wa si mowe tori baba tun e wa si Eko ni Ajewole tori pe adua oni ngba o agbara ki gba bakana awon number won ni ka ko mo sile baba so leyin eto yi ko number won ko mo sile 0817 300 4640 0817 400 4640 lori email abawa ni alagbaraomi@yahoo.com e ko we si won be o fun ile si papapa kan gba pe eto yi to slam ni gbiyanju eran eto yi lowo nipa se ke fo sun account number yi Senate Bank account 101 283 3527 account number le kan si 101 283 3527 account name ni Ansari Wara Islamic Society kalo ke lon lododo tumi ka gbon ti o tun ni fun wa Society, Isoko pelu gbigba wa Allah lo fu wa se. Akin, e ba para
sori eto asiri oruko Olorun baba to ni asiri oruko Olorun awon yo fe kole ka to ma lo sile bismillah e se popo adura ti mo fe fun yin o da te ba sajila ni oru ke ma se o da popo ogorun pere ni anabi lo so sallallahu alaihi wasallam e te ba se aburu kankan ni rodu yo si ma ro na abayo ni bi gbogbo bukata to ba fe gbo oni la ilaha illa anta wa dawu la sharika lahu lahu limuliku wal wali amdu wa huwa ala kulli shay'in qadir aba ba so le kan si ogorun pere ni la ilaha illa anta wa dawu la sharika lahu lahu limuliku wal wali amdu wa huwa ala kulli shay'in qadir so ta ba ji loru ka bi ka to sun ka se sun so to ba tun di jo mejo a mo tesiwaju adua oto ogun oto sulumi o gbodo sebo anabi ti so pe ijo mi o gbodo sebo gbogbo eni ti ba nfi allegation epo kan musulumi egbe re o ni o pada di elebo yo si gbe eru eboru yo si ji ese keke bi elebo bo si jeni ato awon folorun ba allah subhanahu wa taala an gba gbogbo ofin ti ijoba fi lele lori oro ti covid 19 e ja ma tele o won da kun jo ma fi isore so wa o loruko taiwo oraka to je amjo lori to foto ni yunus musa ni o je olotu eto yi kasim abiola akinbuade olori kimeji ni oruko temi oni njima o bo e je pe akuraja po sugbon to ba ti lasiko jima e je kasim ni kasim olorun ni inu ile wa ma sala Ashiri oruko Olorun le tun te gboto yen lati enu for the lodge eight Dr. Abdulrasheed Adeomi Jamil alagbara omi loludanileko e tun pade wa lakoko kan na lose tun bo ni radio Lagos 107.5 FM tiwatiwa to mi titi kari aye Asaruwara Islamic Society Awizi lonigbowo e ma sala